Bismillah Rahman Rahim, Dr. Pesan B, Alafia, Angeli Yonisu. Talakuba yakuwa lalu waba. Ewe aje. Ewe nje. Awole mi babo zumi lojadi bo. Ewe nje. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Iwalo palma, iwalo bala jade. Yeah, Allah agba yidaniyo, Allah to wada, salo denda. Eyito nika wa mafe, weda la denfida. Ere, iti mbara so ni yoni ni bi asin lo, iwi abamoda. Oni abamoda ki dajo tiye, kumose. Ibi ti o ba de subu si bayi ibe na lo tin dide seri e ti mo mu wa fun wa ni oni gege bi ise kekere ti mo fe salaye fun wa o na ni ti mo ba promise wa ni nkan o lo mo fa pe nkan to ba le se fun yan ma promise eyan n to ba le se fun yan ma promise eyan seri igba mi wa to je pe iwo to promise eyan o wish lati se nkan yen fun ama agbaku gan to wa lara ni to promise gan o je ki wonu oroju raye gba mi de ni agbaku kankan o si lara ni to promise iwo ni nkan baja to ba ti fe se nkan yen gba yen na ni asitani o jade si onu ni ma se o ama confuse e eni to de fe se nkan si to fe se nkan fun o ti gbenu oke o ti lanu le erise yi ise to kiri ni ta ba mo ewu abamuda oni gaga meta wa oni gaga marun wa e ti mo fe salaye fun wa ni bi a se nlo ni gaga meta yi lati le je ki olore wa ko tete ranti wa elomi a mo sadua pe eni ti o ran mi lowo olorun ba ran lowo ah olorun ba ran lowo to ba gbagbe nko ta ba sadua je ka mo yan adua wa ẹni tí ó ràn mí lọ́wọ́ náà dákun tètè bá mi ràn lọ́wọ́ ó tètè wá ràn mí lọ́wọ́ ẹ dádùá náà padà sọ́dọ̀ yín ẹ mọ̀ sọ pé ẹni tí ó ràn mí lọ́wọ́ ọlọ́run bàbá bá mi ràn lọ́wọ́ ọlọ́run bá ràn lọ́wọ́ tó bá ní kò sí ràn lọ́wọ́ ẹ lọ́wọ́ ẹ mọ́ àmọ́ mo ń fi àdúrà ti nǹkan ni ẹni tí ó ràn mí lọ́wọ́ ọlọ́run dákun bá mi ràn lọ́wọ́ ó tètè wá ràn mí lọ́wọ́ yẹ ó rò mí yé tí èèyàn kan bá promise wa ní nǹkan tí a rí pé inú ìtì ń pẹ́ jù kò tiẹ̀ bìkítà láti ṣe nǹkan náà ewé àbámọ́dá onígaga mẹ́ta ni ẹ jẹ́ ká wá blueprint tí wọ́n ti lò rí tó jẹ́ tuntun ẹ̀yọ́ àtàrí mẹ́ta kò la fẹ́ wá tí ẹ rí ẹgbẹ́ ọ̀tún ewé yìí lẹ́gbẹ́ ọ̀tún yìí ibẹ̀ lákòórúkọ wa àtòrúkọ ìyá wa sí èmi lágbájá ọmọ lágbájá mùtíù ọmọ ewé ń jẹ́ tàbí kàfáyá ọmọ ronke má kọ síbẹ̀ pé orúkọ mi ni kàfáyá orúkọ ìyá mi ni ronke kò sí tó kàn mí bẹ́ẹ̀ o kọ orúkọ ẹ dàrẹ́tì kò dẹ̀ kọ orúkọ ọmọ báyìí ibi èyí tó ga jù mú èyí tó tóbi wí tó tóbi ìbẹ̀lá kọ àníyàn sí o ìbẹ̀lá kọ àníyàn a lè kọ́ yorùbá a lè kọ́ lédè gẹ̀ẹ́sì a lè kọ́ lédè ibo a lè kọ́ lédè haúsá a lè kọ́ ní arábíkì a máa ní kọrúkọ wa síbẹ̀ o a sì ní kọrúkọ ẹni tí ó fẹ́ fún wa ní nǹkan yẹn síbẹ̀ ẹ wá rí tẹgbẹ́ bíbá yìí ibẹ̀ lákòrúkọ ẹni tó fẹ́ fún wa ní nǹkan yẹn sí amókò ẹ̀ tábà mókò ẹ̀ ẹ jẹ́ ká rí dájú pé bóyá tábà mórúkọ ìyá rẹ̀ ẹ jẹ́ ká mórúkọ bàbá rẹ̀ bá mórúkọ bàbá rẹ̀ ẹ jẹ́ ká mórúkọ ọmọ ẹ̀ tàbí nickname ẹ̀ lágbára ọlọ́run àyàfi tó bá yẹ pé nìyẹn orí ẹ rí ni òkú mẹ́rí o àmọ́ tó bá mọ̀ ẹ rí tẹ́tíjọ́ ń sọ̀rọ̀ tẹ́tíjọ́ ríra sọ̀rọ̀ mi yé yóò ronú sí ẹ lórí nǹkan tó promise ẹ lágbára ọlọ́run owó ọ̀rọ̀ mi ò jù báyìí lọ ẹ má dìẹ̀ kò tí ì jọ àti ìsọ tán tábà tí wàá kọ bẹ́ẹ̀ tán ẹ dákun àmọ́ bínú ẹ wá jẹ́ ká sokùn mọ́ ewé ká fi kọ́ síbì kan kó máa rọ̀ jolójolo kó máa kátẹ́gùn máa gbé lọ gbé bọ̀ báyìí sọ̀rọ̀ mi yé lọ́jọ́ wednesday láṣẹ o tábà tí wàá di
ojo keji ojo toze ta sun ta ji ka to soro siyan se wa ri ti left ta left yi a ja a wa gbe le ori aniyan a gbe le ori aniyan oruko eniyan la gbe sori aniyan eh nto promise wa a wa fe yo atare meta si a fodu e a je lenu e wa ri ta koruko wa si online kala a daje a fe yo atare kan si a gbe a muna a je ma ja toruko re sori aniyan o ko ma je pe wo lomo fi nkan to promise eniyan wa kiri o ti enikan ni wa daje bo se rinu to ba ti wa je tan ko to soro siyan ni o to ba wi omule lori bo wi omu motile bo wi omu fantale to ba ti wu e oni ko omule lori soro mi ti ye oju be lo eyan mi lagbara olohun ko to to ojo meta eni na o pe o yo si fe nu e gege bolohun se ni ko se ni kia kia oro mi oju ba e lo emi na lo ma yin aburo yi fe yi doctor motiu ola ti Bismillah rahman rahim Dr. Prison B Alafia Angeli Leonisu Oluya Oluwa Lola ko baya ku Olorun Oba Ewe nje Lola ko baya ku Olorun Oba Ewe nje Ewe Ewe aje Ewe nje Awon le mi babo sun mi lo jadi won Ewe nje Ewe Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah ruwaba Iwa lo pama, iwa lo para jade Yeah, Allah agba yidani yo Allah to wada, salo denda Eyito ni kawa mafe weda la denfida Iwa shalo ni kokoro kogo emine niyo wasi kuru ni wahina zemulu Tiwa, ewe je ube, eyi to da fun wa la de gojule, eyi to ni